lori eto loyin ladun na ni wa ise wa fi sile sibi to wa ni e wa ye kuro rara o be ni mo so fun wa mo ni mama wa ti won wa lori eto loni odu ni won lori eto yi won ke sha imo tori lati bi odun melo kan sey ni won ti ba wa wa lori eto loyin ladun won wa lara won to je ki loyin ladun ki o wa awon to fi adura tan fi ran eto yi lowo won wa lara won a wa dupe lowo olodun pe a ni ore ofe lati gbe wa sori eto loni eh bo ti le je pe o se die eh ri bi pe bi won se wa nsin tori ife ton ni o na lo je kan ni ore ofe lati wa ni pe awon bodo wa yoju si eyin omo Nigeria rere ka won ki won fun yin ni oro nipa ti odun keresimesi eleyi ti o n lo ko fun wa ni imoran mommy e kaabo sori eto loyin ladun. Thank you. Ekabo ma. Mama wa, awon na ni Prophetess Oluwashola, Esther Oluwashola, eh lati ijo Jesus Glory Prophetic Ministry, Olatoro. Eh ile to wa number 48 Oduduwa Street ni Kilo Bus Stop ni Surulere, Lekan Biba. Ekabo Lekan si. Thank you. E ku se Olorun. Yes. So, eh gẹ́gẹ́ bí àtìmọ̀ yìí pé àsìkò kérésìmesì òun náà ni a wà yìí a tún wá tún súnmọ́ ọdún tuntun àsìkò yìí ó jẹ́ àsìkò tó jẹ́ pé ó máa ń yàtọ̀ ní gbogbo ìgbà oṣù december yàtọ̀ sí pé òun ló jẹ́ oṣù tó kẹ́yìn nínú ọdún ó tún wá ní àwọn àmì àwọn àpẹẹrẹ tó jẹ́ pé ìyàtọ̀ máa ń wà nílùú ní gbogbo ibi tá a bá wà a ti rí yàtọ̀ ẹ̀ ní ìlú ṣùgbọ́n nínú ayé àwa kìrìsìtẹ́nì kí ni pàtàkì àsìkò yìí. Ẹ ṣe mà pàtàkì àsìkò yìí ó jẹ́ àkókò ìrònúpìwàdà because tí ọlọ́run ò bá yọ̀ǹda kristi fún wa ọlákìlẹ̀ kí gbogbo wa yìí ká má wà láyé mọ́ tábàwò a rí pé nǹkan tó mú christmas wa ìní à ń pè ní ìbí jésù àkókò tí a bí jésù ìní christmas jẹ tabadẹ wa wo taba ní ká go fọdà a rí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ṣẹ́ ti lé wa kúrò nínú ọgbà eden nípasẹ̀ jésù ni a fi padà sínú oore ọ̀fẹ́ ṣe mọ̀ yẹn ló kọ́kọ́ fà á tó fi jẹ́ pé àkókò yìí ó yàtọ̀ nínú gbogbo oṣù nítorí pé ó jẹ́ oṣù ìdáǹdè àti ìgbà tí ìgbàlà tó wọnú ayé. Tó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ àkókò tó yàtọ̀ gédégédé tí ìdáǹdè àti ìgbàlà tó wọnú ayé ǹjẹ́ tí a bá wá ń ṣe ọdún yìí àwọn ìlànà wo ọ̀nà wo ló tọ́ ló yẹ ká gbà ká fi ṣe ọdún yìí. Ẹ ṣe sà olóòtú ṣe rí bíbélì sọ wípé àwa ò mọ òtítọ́ òtítọ́ yóò sọ wá di òmìnira ṣe rí ọdún christmas àti new year kìí ṣe ọdún tí kìí ṣe báwọn yẹn ṣe gbé ló yẹ kó rí ṣe mọ ọdún christmas ó dúró fún ọdún ìrònúpìwàdà àti pé kéèyàn ṣírò gbogbo nǹkan tó ti ṣe sẹ́yìn tábàwò kí òwò yẹn kó jẹ ti kristi wọ́n ń tọ́mọ kékeré bá ṣubú àwọ̀ wájú ṣùgbọ́n tágbàlagbà bá ṣubú àwọ̀ ẹ̀yìn ṣe mọ nǹkan tó ọdún yìí tó túmọ̀ sí ọ̀pọ̀lọpọ̀ máa raṣọ máa sebẹ̀ máa ṣègbá máa ṣàwo ṣe mọ kò jẹ́ kí wọ́n mọ àwọn nǹkan tí wọ́n ti sọnù téèyàn bá dẹ̀ mọ nǹkan tó sọnù ṣe mọ kò lè mọ bó ṣe máa wà nǹkan tí a sọnù òkè láti january títí di wákàtí yìí báwo ni mo ṣe lo ìgbésí ayé mi ṣé lílo ìgbésí ayé mi yìí ṣó bá ìlànà ọlọ́run mu àbí kò bá mu ṣe mọ àwọn nǹkan tó yẹ ká gbé yẹ̀wò nínú ọdún nìyẹn kìí ṣe fún jíjẹ àti mímu bí bíbélì ṣe sọ. Ìyẹn ni wípé gbogbo ká máa sáré kìràkìtà a fẹ́ raṣọ ọdún fáwọn ọmọ ẹlòmíì tiẹ̀ máa ń yáwó ṣe àpẹ́ ẹlòmíì ló ń gba lápò gbọ́múlé láńtà torí pé ó fẹ́ ṣe ọdún kérésìmesì ṣùgbọ́n kò ní í ṣe àyẹ̀wò ayé ara ẹ̀ wípé tí jésù yẹn gan bá dé lónìí kí ló fẹ́ bá lọ́wọ́ òun kó ṣírò ìgbésí ayé tó ti gbé láti january títí di december
ko wa se atunse a ri pe Jesu Christ to wa saye ma ife to ni si wa lo fi le wa to wa ku tori ti wa asiko yi ba o lo se ka ma fi ife han si ara wa tawon alabagbe le e se olotu seri akoko ta wa yi ki se akoko eleya meya wi pe boya nikan ni Christian boya nikan ni Muslim nkan ti bibele ko wa ni ipin fun ni because ninu odun bayi awon kan wa ti o le afford lati jeun awon kan afford to wa ti o le afford lati raso fun mo ti a ba ni ta ba wo ise apostle bibele so wi pe gbogbo won ko won ta nkan ti won ni won ni won dajo won de bere si ni ipin won bere si ni ipin akoko yi nkan akoko ti eniyan ba fe rin ni lani olorun nkan akoko ni pe keyan wo surround e ta lokun die ka to fun bawo ni aye won se ri se mo ka fi erin si won loju ka fi ayo si won lokan nipa ipin fun ni no matter what bo ti nkan se alaini to agbodo ni enikan tabi eyan meji ta gbodo jo ninu ninu Christmas ejo iya wa ijo keji odun tawon eyan ma npe ni Boxing Day yes ijo ifunilebun nje o ni nkan kan se pelu odun keresi o ni nkan se idire ni pe ta ba ka bible ni igba ti won bi Jesus si bu jeran won ni awon amoye meta won ri irawo Christi ibi ti Boxing Day yen ti wa gangan niyan won ni won ri awon amoye meta ri irawo won wo pe bo ni irawo yi ti wa nigba ti won locate Jesus won ni won fun ni turari oje ati wura se mo iyen lo fa to fi je pe ojo yen iyen gbodo lebun awon mi te ro pe ojo ta ma fun ese ni airo ese le do ni a boxing pe ka ma fun elese lo fun o pe ojo te pe ka ma pin ebun ka pin ebun ka monu awon yen dun iru ebun yi se o di gba ta ba ni nkan to po elomi a ni ah ipopo ni nkan ti mo mi le fun ni nkan kekere se o ni nkan te yan o le fun yan kosi because nigba ti emi wa ni shop mi ni aguda se mo to ba di akoko yi mo le lo ra apo rice ba nitori pe agbara mi ka ni o mo le ra chicken turkey se mo le bu rice yen ni direka kokan kini rice direka kan je o je ma se mo ko ni mi ni direka kan o yo ma bu ma fi turkey meji meji si ni tutu ma fi magi o ti 15 naira se mo pe gbogbo ebun yen nigba ta nso yi ko ti wo ti 500 owo na ṣugbọn se mo ki se bi ebun se po to bi ko se pe ka ni emi to to ipin fun ni lati munu awon eyan jo lati munu awon eyan lati je wi pe keyan kan so wi pe tori mi ninu mi o se sanu awon ni no matter what bo ti un ko kere mo ko fi fa lo ti keresimesi ba wa lo ti odun tutun ti o wole de opopolopo wa lo ye pe a ma nse ipinu ninu odun bi pe odun ti olotan yi o boya o lawon ipinu kan ti mo ti se nje ipinu yen nje wa si mu se ti ko ba wa wa si mu se abo wa si mu se ba lo ye ka se ma wa ti se ipinu fodun tutu e se ri nkan to sele awon ti won ni emi olorun ninu se mo ti won de mo oye olorun se mo ko elomi lati bi 2 months se mo lo tin se ipinu ki se pe nigbati odun ba ese de le yan ma sare se mo ti ma se ipinu yan ni mo se kokko so sa la kokko yi pe eyan kokko look back bi mo se rinrin ajo aye mi lati January titi di wakati kini awon achievement ti mo achieve nibe kini awon lost nkan ti o sonu lowo mi se mo nipa be lo se ma mo ipinu to fe se fun ni oya to adupe iya wa kini imoran tele fun awon iya wa papa julo ni ori eto ibo to nbo yi se mo ko to ba dodu to nbo eto boade krakita de ti bere imoran wo lele fun awon iya wa lori e se olotu seri imoran ti mo le fun awon iya o wa ninu owe johanu bibeli so pe eniyan ko ri ohun kan gba bi ko se pa ti fifun lati odo baba wa se mo bibeli kan de tun so wipe ka ma se wipe emi ni ti Paul emi ni ti Apollo seri amore ti mo le fun awon eyan ni pe kon ma se du oda yi kon je ki ife olorun kon je ko se lori lede to a ri pe eto abe abo wa
o ti mehe orisirisi iroyin buruku la ma ngbo nipa abo bi eyin gege bi ojise olohun toro kan gbogbo wa ko wa se ni to yo sile patapata kini imoran yin lori abo fun awon eyan wa igbese wo lo e ka ma gbe boya la agbegbe wa ni o layika wa ni o kini nkan ta wa na tun le se ese seri bibele so pe kike ni tolorun ba pamo loyo ninu ewon ko se ni to le sore nitori pe emi wa owo olorun lo wa number 2 adire olorun ni gbogbo wa se mo nkan ti amoran ti mo le fun gbogbo eniyan ni wi pe ka je ki emi olorun ko gbenu wa se mo temi olorun ba gbenu wa emi yen lo ma ma to wa sona o ma ma ko wa ni ohun to ye ka se o de ma ma fi ohun ti ko ye ka se o ma fi han wa se mo opolopo a ri wi pe eni ti o mowo ti o mese ma nku ni akoko ibo nkan ti mo le so ni wi pe ki abo olorun ko wa lori wa ki emi wa ko de wa lowo olorun lati ba wa so opolopo le fe ba yin soro te ba kuro nbe agogo ni won le pe si phone number me ni 08023 54 75 08 number me keji 08035 89 5197 jo thank you mama wa oluwa shola esther oluwa shola mo so fun wa mo ni eyi ti e ba tun rojo ni ah be ni mama ni o ti todun bi melo kan e mo ise oluwa awon ton wa ti je bi evangelist bayi ise oluwa ma gbe won kaakiri kaakiri ni koda awon ti mo te ri mo ro ko bi awon te si nigeria tori canada mo ti rawo lowo gbe lori facebook mo ni ah se mama wa nle bayi lati pe a dupe pe a pe won bi pe won wa ega bi ase ma esi awa yi awon checkers custard won ni ka fun yin pe lara ro ojo ti awe o ba si o ke ma fi e ma du eleyi na pe bi christmas bo se de lisbon fruits awon ni won ni ka fun yin mama wa elias won ni ka fun yin laso yi bi pe to ki elu fodun an friskat na eleyi anti diabetes tea ni ti ko ni je ki to sugar mo gba adura fun gbogbo eyin ti e fun mi ni ebun yi oke oke lowo afun ni ma ngbe loruko jesu eni lo sile amen olorun to ti gbe yin ga eni di ero eyin amen eniyan o kin wa ko ma ni ota ta ba ri eni keni to fe fere ise ota yin Oluwa ma fi emi e di ogun amen o wa gba adura fun ile ise nta ted lati ibere ni okiki yin tin kan loruko jesu aimose koni de ba ile ise yi gbogbo eyin olugbowo ile ise yi loruko jesu e ma jere amen anu ma fo won ninu aye yin amen ba se nlo sinu odun mo so bi wole olorun to ni ase odun yin pale mo koni pale yin mo amen nigba todun yin kase nle koni kase yin nile amen jesus abo olorun ma daju lori yin amen mo so le kan si gbogbo ohun ti o mi ti ko mi ninu aye yin ko ni so ni amen jesus thank you very much e se ma o so eye eyo wa kilo tuko ati gba ibukun ti ojo o gbadu ati mama wa ti won gba be na ni o ma se loyin ladun loyin ladun eto wa lari